ṣe èyí ń kí inú rẹ̀ mọ́ dùn èyí yóò mú níyàn sí lọ́rùn pẹ́ o. mo mọ̀ pé àwọn mú yìí á o ọlọ́run wà o. mo mọ̀ pé àwọn mú yìí á o ọlọ́run wà o. ìtàn yóò ṣe èyí ń kí inú rẹ̀ mọ́ dùn èyí yóò mú níyàn sí lọ́rùn pẹ́ o. èyí yóò mú níyàn sí lọ́rùn pẹ́ òun jàre. èyí yóò mú níyàn sí lọ́rùn pẹ́ o.
pòrògún ojúmúrú kẹ̀yìn ṣàgbáyé ò lọ́yìn pèrègún ojúmúrú kẹ̀yìn yàwó rọ́bì èdò òjò pòrògún èṣù wò tótótó ọgbùnmọ̀lẹ̀ dínà àbújá ni mo ṣe bọ́kó ọmọ olóró kan ṣe ìṣúná yẹ̀yẹ̀yẹ̀ lẹ́rẹ́jà kán ọba ti mú kí ìlú kejì yìí lọ́dún tó lókè òde o ọ̀pẹ̀lẹ́ láṣẹwé gọ́jọ́gọ́jọ́ olúgbòhùnmọ̀lẹ̀ ṣókùnkùn dànù bí ọ̀run kìrìbòjò yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ ọyẹ dídí ọ́ní lọ ọmọ òpókìtì ní bàbá ọmọ akáyéjọ bí o ọmọ mọ́ra kọ́rùngbọ́ ní lárìnjọ́ òkèké èkú èṣèkú gbòrò ọmọ ara yìí kù tùpà nínú ó gbélé làkúnṣẹ̀yẹ ọmọ olúre tèyí eku ìṣàn ọmọ olúre àpọ́nwẹ́mọ́ ùré tọ̀rẹ́ rẹ̀ bí onírèlé ùré dómi ayẹba ọmúgbá fífún bọ̀rẹ́ ọmọ àgùntàn bọ̀ yìí mọ̀ ọmọ ìyẹ̀gbẹ̀yẹ̀gbẹ́ fífún adìyẹ bọ̀ kéré Foyekemi ulera ni mo ti yà o Ilaramokin ọmọ àṣẹbẹ̀ bí àrímọ̀ ṣíṣe Ilaramokin ṣíṣe yíyan náà gúnrọ́lù Ilaramokin rí a Ilara làkọ́ bí odù àkẹ́lúfẹ̀ Upólérí alọ̀pẹ́ ti mùdíṣe kankan móríṣe méjì kan ti mú kèrègbè méjì dá ẹ̀mú ajígun ọlọ́fin ibẹ̀ náà ti rọ́lọ́fin kan ti ráró ọmọ olùpọ̀ lẹ́gàn ti bá gbogbo ọdẹ imú mi ọmọ akóró mẹ́fà ṣe lọ́rìn jọ́ o ọmọ àṣẹbẹ̀ ìmọ̀ òtúrú jogún ọmọ ògbómọlẹ́gbà kì í jẹ́ rẹ́ ṣòkòtò òdí rẹ̀ ògbómọlẹ́gbà kì í jẹ́ àdá ṣóróṣóró ìjẹ́ ṣòkòtò náà mú wọn ní kọ̀ pápá àdúrà lọ o súlẹ̀ ọkọ̀ rẹ̀ ò ọ̀yà ọ̀túnba ọlájídé ODUNUKAN Sagamu níjẹ̀bú rẹ́mọ lúlẹ̀ẹ́lẹ̀ orí rẹ̀ o ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ ẹ̀lúkú mẹ́ẹ́dẹ́mẹ́ẹ́dẹ́ ọmọ agẹmọ Sagamu ẹwà ọmọ agbégbá owó rẹ̀ rẹ́mọ ọmọ afínjú rẹ́mọ tí fọkọ rẹ̀ jápẹ̀nà tó tún fọmọ rẹ̀ jolúwo ó lẹ́ni ò bá dùn mọ́ kó wí ó lẹ́ni ò bá dùn mọ́ kó sọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òsúyọ wọ́yọ́wọ́ ọmọ olówó ìṣẹ̀mbáyé kówó ọ̀hún tó gbòde kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran ìjẹ̀bú nínáwó dọ́là kó ìbò tó kówó dé ọmọ adáṣọ bí ẹni jogún ọmọ akáṣọ́lẹ̀ kẹrù bálágbà fọ́ Foyekemi o ọmọ agbọ́dídùn ẹrù mi èyí ọlá tó kẹ́ ODUNUKAN òbí kọ̀yà èyí Mojísọ́lá ODUNUKAN èyí ọlá tó yẹ ODUNUKAN ọ̀yà ODUNUKAN wo kú oríire rẹ̀ mẹ́ adìbàjẹ́ ò lórúkọ lọ́rùn ọba ẹ̀mí rẹ̀ kan ṣọgọ́ ọ̀tá ọdún aṣọgọ́ ọ̀rún ọdún nínú àlàáfíà ọ̀ra wírékété kọ́yé ọ̀mẹ́ àfọwọ́dá àgbàrá ìfokò